Lọ́jọ́ tòní, a máa sọ̀rọ̀ nípa àwọn òṣèré àti olórin tó jásí pé ìbejì ni wọ́n, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Àwọn míì ó sì hàn fún ayé pé ìbejì ni wọ́n. Àkọ́kọ́ nínú àwọn tí a máa dárúkọ, òun ni bàbá wa Táíwò Hassan tí gbogbo wa mọ̀ sí Ògògó. Ìbejì òun ni bàbá wa Táíwò Hassan, bó tilẹ̀ jẹ́ wípé ní ara orúkọ wọn ó ti fi hàn gbangba gbàǹgbà pé ìbejì ni wọ́n. Ẹni ẹlẹ́ẹ̀kejì tí a máa dárúkọ òun ni ìyá wa Yétúndé Wùmí, tí orúkọ wọn gangan jẹ́ Táíwò Akínwándé. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìbejì ni wọ́n ní àtàrí orúkọ tí gbogbo ayé mọ̀ wọ́n sí. Yétúndé Wùmí ni gbogbo ayé mọ̀ wọ́n sí. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé Táíwò Akínwándé gangan òun ni orúkọ tí wọ́n ń jẹ́. Ìbejì ni ìyá wa Táíwò Akínwándé tí gbogbo wa mọ̀ sí Yétúndé Wùmí. Ẹni kẹta tí a máa dárúkọ òun ni Táíwò Ìbíkúnlé, bàbá wa Táíwò Ìbíkúnlé, tí àwọn náà jẹ́ gbajúgbajà òṣèrékùnrin tí ò ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ òṣèré. Ẹlòmíì tí a tún máa dárúkọ lórí ètò lọ́jọ́ tòní, àwọn ni Kenny George. Látàrí orúkọ wọn gan, ó ti fi hàn pé èjìrẹ́ ò yílà wíníwíní lójú orogún. Òun ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí mò ń dárúkọ yìí, torí bí ò sí Táyé nínú orúkọ wọn, Kẹ́hìndé ń wà nínú orúkọ wọn. Èyí tí àwa fi kágbà ẹ̀ nílẹ̀ lọ́jọ́ tòní, òun ni ẹni tó tiẹ̀ jẹ́ wípé kò sí Táyé àbí Kẹ́hìndé kankan tó tiẹ̀ fi ojú hàn nínú orúkọ wọn rárá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìbejì òun ni wọ́n. Kódà obìnrin gan-an tún ni ìkejì wọn, gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ òṣèrébìnrin gbajúgbajà. Àwọn ni ẹni tí gbogbo wa mọ̀ sí Ẹniọlá Àjàó. Ìbejì òun ni Ẹniọlá Àjàó, tí ìkejì wọn sì jẹ́ obìnrin. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìbejì ni Ẹniọlá Àjàó, nítorí wípé kò síbi tí Táyélolú àbí ọmọ Kẹ́hìndé tí ó ti jẹyọ nínú orúkọ tí gbogbo wa mọ̀ wọ́n sí. Ọ̀pọ̀lọpọ̀ Ẹniọlá Àjàó ni gbogbo wa mọ̀ wọ́n sí. Kò sẹ́ni tó mọ̀ pé ìbejì òun ni wọ́n. A ní rí mọ̀ jù báyìí lọ lọ́jọ́ tòní. Lágbára